fun ti pari ise re si ni o ne agbara ise re ko gbe o jade ko Jesu ba ti de aye ojo yen ni ta yi pada de ni o ne wa ba le jo Jesu Raise up your head. I knew a good thing for a couple of years. You are not a big bad day. Oh, boy, I'm sure. My son, I'm going to be a Taria. Paria, the mother, the Osha. What would be no Caporia? Lata po sheria gbogbo gudifia koko re so fun Jesu loruko Jesu owo ya wole Jesu ogun to ja baba e Jesu ogun to ja iya e Jesu kode fa koko won so fun Jesu won e tun fara hanu aye re Jesu emi duro bi weli olorun ala e start of the prophet mo so bi okan awa apostles ya afi se iro Because your work you don't understand. I maybe be wali tarant I stand as a prophet sent to you. Ogun ti nja ninu eyan. Ogun ti nja lara se eyan. Opin de ba wa. Paeli gasanda. Keli indaga. Okoroko bali indaru. We tell a vadukin so lia lautam be a brava ha o guala be dalori se the battle of prophecy in your life oh ya para Bẹ̀ẹ́dẹ́sù ọ̀pọ̀ owó ojú ẹ̀ tó tó lọ bá tó bá rí pé ayọ̀ wà lójú ẹ̀.
Show ready. Amen. Let's be seated like a king. Amen. Amen. So fe to wa legbe pe kaabo si agbala oniwura. Welcome to the Golden Palace. Amen. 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 Mo pase ni oruko Jesu. I decree in the name of Jesus. Ogun adane gule. The battle that delayed you. Ogun ti ege eyan lo. Pastor that says you will not go. Kan gbagbo ni. Just believe. Ni oruko Jesu. In the name of Jesus. Ogun yen ko pare laye. That battle catch fire. Jesus, Oluwawa. Jesus. Oh, kore ka wa ninu iwe mimo. There's a man in the scriptures. O wa ninu isoro nla. He was in a great problem. O wa ninu wahala. He was in a great problem. O wa ninu aisan. He was in serious sickness. Okunrin yi. This man. Ebi ati ara won ti ko ti. The family has neglected him. Mo ni pe. They said. Gbogbo awon ore ni won ti gbagbe e. All the friends has forgotten him. Gbogbo awon ojulumo ni won ti gbagbe e. Everyone has forgotten him. Ma yi wa ninu idojuko. He was in a great tribulation. Idojuko re o ki soro ojo kan tabi meji. It's not a day or 2 days. Ani se. I say. Ito gbejade pe iyawo ranti e rara. Even the wife has neglected him. Beni ko si ti je omo. And there's nothing like children. Ma yi wa ninu problem la. This man was in a great problem. Omo isoro ti e je keyan oniyawo. Problem that will not allow you to have wife. Isoro ti e je yo bimo. Problem that will not allow you to keep back. Enikan gba bayi. Somebody is hearing. Iru isoro be ko ni de ba. Some problem will not come near you. Hey, awon yen ti ro ti ma yen pe. What you rope? They have forgotten him. Oh, papa, you rope? He himself has forgotten himself. What you rope? Go son of man. He has knew that there's no more way for him. Oh, rope go son of bayo. Knows that there's no way out. Gbogbo awon to mo patapata. Everyone that knew him, they want him back. Be they have forgotten him. Wo ti e ranti e mo. They couldn't remember him anymore. Aye ti suma yen. The man is tired of his life. Amo ni gbagbo ni okan e. But he has faith. Oh, kan to ku fo mo yen ni pe. One thing that's left for he has a complete faith. His faith is complete. One day will be a day that will be free from his problem. One day will become a day that will be free from his problem. A day is coming that will meet his benefactor. A day is coming that will open the book of remembrance. Isoro wa ye me o mati doro itan aini aye me o mati doro itan lowo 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 akoye lo bi ti pe baba ha lowo lowo akoye lo bi ti pe yeye isoro wa ye me toru obi apata o
man. Oh my, but one day is one day. Oh my, ojo ko ma di ojo ko. To ma padu mo lowo. That we meet his benefactor. Emi o maru soro to wa. I don't know the problem you are. Mi o ma bo ti beto. I don't know how strong it is. Mi o me to fi soro kan. I don't know who give you that problem. Mi me to pade ti wahala de. I don't know who you mess that bring problem to life. Mi me to pay na jo to pade soro. I don't know who you enjoy with. Amo mo duro ni waju Olorun Olodumare. I stand before God Almighty. Eni to pe mi to yan me. He that sent me. Eni to ran mi ni sha. He that sent me. Ni oruko re ni mo wi pe. Wahala to wa ni waju re. Oh, yeah, para! Joko, sit down. Bob, where and law, what in my yam, pata pata? Every help that this man knew about. No bearing for your son. Everything he asked for, but there was no way out. Oh, Badua, on a mepoko Badua. He prays, but the thing is not coming to pass. Oh, my, you sorrow cure. And on me, one be. There's some people here. Nipa kan Siri Epo now. When you have Iba kan beti Siri Epo. There's a time that you have money in your hands. So je wi pe that awon ore gan o fun won lowo. Even your friends, you are giving them money. O fun won lo je. You are giving them food to eat. O re bi lowo. You are helping your family. Amo nigba ti nkan ti doju de. But one thing came upside down. Se won to ran ti e. They couldn't remember you. Oh, da Olorun. They did not even answer you anymore. And to open number again, so be phone. Even the person you call his number, he's never picking up your phone calls. Oh, be phone, Emma. You couldn't pick up your calls again. What he abandoned? They have forgotten you. Once a boat you talk, I think it is finished. Once a boat you parry, or not to lose a baby. Oh, I dare or not. That's okay. Ewo, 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 ewo. Ola ota ola kusei taburata. Ola ota ola kusei taburata. Ola ota ola kusei taburata. Àwọn tó mọ̀ ń jọ sí. Those that knew you before. Tí wọ́n ti kọ́ ti. That they have neglected you. Tó pè wọ́n tí wọ́n pè fóònù. Call them, they are not picking your calls. O wá wọn lọ, wọ́n lọ sí. Wọ́n làwọn ò sí lé. You look for them, but they say they are not. Mi mọ̀ bóyá wà gbàgbọ́. I don't know if you believe. Ọlọ́run máa gbé òdìdé padà. God will lift you up again. Wà á tó bẹ̀rẹ̀ sí máa bọ̀ wọ́n. Wà á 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 máa bọ̀ wọ́n. O máa bọ̀ wọ́n. You will feed them. Ó wá sọ fún mà yẹn. And they told this man. Wọ́n ní odò kan bẹ. That there's a river. Tírú ìṣòro ti ń já ọ yìí. That this kind of problem in your life. Tó ti le tán. It will come go off. Ó ní odò wo. What kind of river is that? Ẹja lọ́ka. Let's go read it. Yohane orí karùn-ún. John chapter 5. Ẹbẹ̀rẹ̀ lẹ́sẹ̀ kẹta. Verse 3. Inú wọ̀nyí ni ọ̀pọ̀ àwọn ọbí rẹ̀ ènìyàn gbé dùbúlẹ̀ sí. Ní etí Bethsaida. Beside the Bethsaida. Ọ̀nà márùn-ún ló wọbẹ̀. Five ways goes to that place. O le gba bí o le gba bí o le gba ọ̀nà márùn-ún. There are five ways that links the Bethsaida. Church ta fẹ́ kọ́ báyìí lágbára lọ. The church I want to preach now. O ní máa ní ẹnu ọ̀nà márùn-ún. It will have five ways to eat. Yeah. Ben. One, two, three, four, five. Five entrance will lead to the church. And on a maro, five entrances. Man, you're there. And the man looked for always. And he got there. Oba debe. When he got there, Oba joko. And he sat down. Owa so fun pe. And he told him. Owa bere pe. He asked. Àwọn èèyàn pọ̀ ń bí. There are a lot of people here. Kí ni wá wá? What is their business? Wọ́n ní n tó wá wá làwọn náà wá wá. The same thing you are looking for, they are also looking for it. Kí ni wọ́n dúró sọ? What are they doing? Ibi wọ́n máa ń tò ní o. They have to line and queue here o. Ibo olú fẹ́ kàn ó báyìí. When will you get to my own town? Wọ́n ní tó o bá lucky. If you are lucky. Tó o bá kọ́kọ́ bẹ́ sómi. If you are the first to jump into the water. Nígbà táǹgẹ́lì bá ru omi. When the angel steers the water. Ajẹ́wọ̀ number one. Then you are the first person. Ìṣòro máa yẹn ni pé. That is the problem of this man. Kò lè rìn. He cannot walk. So tó bá rí pé áńgẹ́lì ru omi. When the angel steers the water. Ojú báyìí ló máa fi rí. He will see it. Kò lè débẹ̀. But he cannot get there.
Yes. Awon afoju. Uh-huh. Aro ati gbigbe. Afoju. Blind. Aro. The withered ones. Awon meji yen. Those two people. Once they struggle around the bed, they can still struggle to get to the water. So my one big bear, but the right ones, your work gun, their hands are stiff, share second, their legs are stiff. I think you won't be one, except they carry you inside to one juice and throw you into the water. Yes. Once in you know they re-roll me, get one draw there, re-roll me, for the moving of the water, one draw the room, waiting for the wood water to be stirred. And he also sat down there. He was waiting for the water to be stirred until nightfall. He couldn't see anything. Second day. Ojo keji. He couldn't see anything. But about 3 weeks back. Maybe tomorrow we're going to come back and meet you here. But did I let one waba? The second day. Tile basu. When it's nightfall, they come back. They will leave only him here. They will go back home. When it's nightfall, they will leave only him. About 3 months, they came three days. About 6 months, they came once in a week. And he just says, what? You have trouble inside. Please don't be offended. I will come back very early next week. After some time, about 1 year, they begin to visit him once in a month. Gradually, the world will always descend on people. In the name of Jesus. Amen. Amen. Tori ki pe ta ye fin deyin leyin eni ha ma ya wa gboju soke. The man had looked up. Omi ada loju ewuru, and he was going to shed tears. Ojo to tin da sokun ole. He has been crying alone in his house. Lowo, who helped you? Omi je oran yan lowo. Tears can never help you. It's not a matter of crying. Ki se pe ko ma sukun. No, ara o. Think about it, sele. When something happens, Oma arupe igbese wo lo kan. You now think of the next step to take. Rironu si sokun ko le fun o ni anfani kan. Weeping will give you. Ma ko ba ilera re ni. It will add more to your health. Stop crying. Jesus o ni ka ma sokun na. Just say weep not. Oni ka kepe o. Call upon me. Igbene. It's a cry. Na la wa se lo. That is what we are here to do. Be yan ba le gbianju. If you can try, lati gbadura o se. Pray for this week. Can make new cell. 2 things will happen. Number one, ikini okuta ipalara re. The stone of hindrance. Eyan ni eniyan ma ku. That person will die. Jesus. So oni mo se fun yin lo mi yen o. That's what. Omi ti mo fun yin yen. The water I give to you. Yin se kan ti wa lo mu o. It's not what you go to drink go. Samisi. Please a sign. O ti ati mu? E ti mu? Ara so. Rara o. E ti mu tan? Enti o ba ro mi leni o tun da ro la. If you don't have it today, then tomorrow. To ba ti ro mi. If you get water, need di ko ma sare bo lola. Don't run down here tomorrow. Ago mejo le de nje. You can get here 7 or 8. Yeah. To ba ti eyin me le ti ri. Da ya bi uhuku hudu 200 1000 2000. Gbesile. Eyin me le ti ri. 1, 2, 7, 20, 200. Very good. People. Very good. Try. I try. Amen. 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 The water must be in your hands. Mama, so Sam. I will tell you this, Sam. TMA Kasori and Lenny. That you're going to read into it today. Angel italo leni ma so fun yin. The angel go reach you, I will tell you. O ba do le italo fun ma so fun yin. Tomorrow I'm going to tell you another one. Eyan ma roju taku sinu adua. We stay long in prayer. Manye. This man ko si doctor ti o ti gbianju lori e. There's no doctor as not trying him. Follow mo bo.
but he came back empty. Gbogbo doctor ni won gba iyanju. All the doctors tried to mu awon egba kuro laye. To take away leprosy in his life. But for ni won mu bo. But he came back. Won se ni aseji. They did it in vain. Won ori kankan se si. That could be done. Ma yan won be. That man was there. Ni odun kene. First year. Odun keyi. Second year. Odun keta. Third year. Gbogbo awon eyan sa fun ma yen. And people ran away from him. O wa ku nikan. O wa ntoro je. And he began to beg. To ba don je ko lokan. Eje mo je nku e fun leko di eje. He began to beg for food. So mo mo pa se se wa na wa bi ni. Because we were not working here. O wa di pe un to jo to ba ju e ko senu e. Because ko food be gbo je fun ko le da je. He cannot eat alone. Be ba fe ran lowo e kuku fun je yen senu e. You want to help him, you have to feed him. Iru igbe aye mi yen ni ma yen gbe. The kind of life he's living is not palatable at all. Ai mo ya won to wa mi tun won le bora won. There are people that are here. Te ba po won won le bora won. If you don't feed them. Ogun yen lati se laye e. That part must be conquered. Jesus. Ogun yen lati se laye e. That part must be conquered. Ogun yen lati se laye e. That part must be conquered. Ogun to ja to ro poko le se. Ogun yen ma se. But Oba Kenya Roju and Kenya Takuti Jesus and stand with Jesus. Man yet Takuti Jesus and the man stood by Jesus. Odo Kene the first day. Kusi solution bedside. No solution. Odo Kiji the second year. Kusi solution bedside. No way out. E kawe kilo sele. What happened? Nitori angeli amadigba sokale lo sinu adagun na. Angeli mandigba sokale sinu adagun na. Asi maru omi. And the maru omi. Ti ti ru omi na tan ti ba ti wa ru omi na tan eni kan ni iba je fori lo mu iba je ese lo ro iba je aisan bigbe ni iba je afoju eni kan ni to ba ko wo nu e yes adi alara dida ninu arun karun we be healed completely karun any sickness you are hey Angeli to ru me eme ni ya nokan angeli to ru me angeli to ru mi angeli to ru mi eme ni ya nokan angeli to ru mi angeli to ru mi angeli to ru mi eme ni ya nokan angeli to ru mi angeli to ru mi angeli to ru mi eme ni ya nokan angeli to ru mi angeli to ru mi Angeli to ru mi, emi ni aroko. Angeli to ru mi, angeli to ru mi, angeli to ru mi, emi ni aroko. Angeli to ru mi, angeli to ru mi, angeli to ru mi, emi ni aroko. Angeli to ru mi, angeli to ru mi, angeli to ru mi, emi ni aroko. Angeli to ru mi. The man was there for the man for good 5 years. Could he solution? And no solution. And I can bow me. Somebody is under my voice. You think of Baba? Just believe. In the name of Jesus. Oh, go ahead. Any solution, Lord? Yes. Yes. Ekawoye. Akuri kan si wa ni. Akuri kan si wa ni be. Akuri kan wa nbe. Eni ti o wa ni ilera re ni odun 38. How many years? 38 good years. He was there for 38 years. Ejo mo 38 years nje ko ti mari. Baba Jobe. Oh child, at least okay. Katen pa ko e ma nduo die. She be wedded. O yo ti bi mo tan? Be ni sir. O de si wa ni arakunrin. Ah, he was still. Yen ni pe a male ko ti mari. He is yet to get married. Ah, mo age e ko to de. You don't know his age?
Kapo ni 20. Or maybe 20. Plus 38. Add it to 38 that years. That is 58 good years. Make it 58 years. 38 years wasted in his life. Years. Ogun fakoko eni sofo. Battle of time wasters. Ladaba sodia. Enna wosoke. E pariwo. Ogun ti fi akoko mi sofo. Battle wasted by time. E fayo mi lo. Where to go? Oruga Jesu. And ibo. Ogun ti fi akoko mi sofo. E fayo mi lo. Ladaba sode e. E fayo mi lo. Ever ye mile. Thirty-eight years. In a single problem. Ninu osoro kan soso na. Ogo kan soso. Just one problem. Can you wan be for 38 years? And you are there for 38 years. Ni won wan complain here. And you are complaining. E your 38 years kuro no age here. Remove 38 years out of his age. Wo wa and look at the remaining one. Won mo pe ko ye ko complain. Sibe sibe. But still, man yen ne kenekan. The man had one thing. Igbagbo lo nje. He had faith. Igbagbo lo o sa se ni. When God did it, Jesus wa ri njo yen. Jesus saw him that day. O wa bo si akoko. It was a time ti Jesus wa laye. When Jesus was passing by. Furara Jesus lo lo ba. Jesus himself went to meet him. Yes. Bi Jesus ti ri ni dubule. Jesus wa Jesus need. Jesus said, "Come on be. What is the problem we?" What was your problem? No. O ti ma gbogbo e. O le yo sojo tan bi e. Reason the problem every day. The reason why the problem was there. Any to set the wahala dey. The one you offended that brought problems to your life. Aso gbogbo e. He will tell you all. Aso ruko baba aso ruko ya. He will tell you the father's name. Aso soro ti baba ti ya irojuko. And he will tell you the name of the mother as well. Ni se beruko le mi nda tan pe mo ori na ju kini mo ori. Wen emi. Emi lasan lasan. Ordinary person. Meet mo God. I'm sorry, but master key. We are talking about master of all. Master of all. Oh Lordy Kokoro. Oh logo basada in ya. To bat you one way. If it comes into your life, but go problem way. Then your problem is solved. Aye son. Sickness, we wipe off. Abana. Wasters, wipe off. Aine. Lack, we wipe off. You just need that man in your life. You need him in your life. Without him, like then you are empty. You need him. Immediately this man enter your life. Things will change drastically. In come aye pada fun. He enter Peter's ship. O wonu aye Peteru. Oko in his ship, in his boat. Immediately. Lesse kese. Gbogbo nti a pe ni emi failure ja kule nu aye. Every spirit of failure in his life. O de sakuro no moto yen. And left his boat. Jesus oro. He didn't say anything. He just entered the boat. Oko wonu oko na. Yeah, they do day. And they didn't wait for him. No, when they do. They didn't wait. Then, but who was it? Well, after preaching, Kilo say, what did he do? You are one sinu. Cast your net into the sea and cast the multitude of fish. Oh God, he just had to be me. When they came back to me, I have no other job. I was born a fisherman. Yeah. He's a professional fisherman. Oh, je en to mo ye nipa ka mu eja. Only body. Sugar. Mo ti wa bi latana. Gbogbo awon pata fi mu eja patapata. Ni mo ti lo.
Because I use them. Mo fe gbe in-law mi lo hospital. I want to take my in-law to the hospital. But ko so wo. But there's no money. So gbogbo ti mo le fi paja. All the wisdom I know. Titi le fi mo. Till day break. Ni mo ti lo. I use them all. Osan gan gbogbo eja laro ti lo isale. Even in the afternoon all big fish has gone down. E wa ni iwaju awon sinu mi. I ask you to cast my net into the sea. Oga, ah, and furnish her. But Bẹ́ẹ̀sẹ̀ ń kọ́ ìtàn níta sẹ́yìn. As you ask me to do this. O da fún ẹ kìí sẹ́yìn lásán. You are not ordinary person. Nítorí ọ̀rọ̀ rẹ. Because of thy word. Màá ṣe bẹ́ẹ̀. I will do that which you have said. Ìyẹn wà ní Luke ní orí kejì. Simoni sit down. Orí karùn-ún, sorry. Yeah. Bẹ́ẹ̀ni sà, ó sì wí fún pé. Ẹsẹ̀ kí ló ló ń gbà wọ́n. Ẹsẹ̀ karùn-ún sà. Yeah. Olùkọ́ ni gbogbo òru àná ni àwa fi ṣiṣẹ́. Àwa kò sì mú nǹkan. Òfò ló mú bọ̀. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ. Because of thy word. Nítorí ọ̀rọ̀ rẹ. Èmi ojú àwọn náà sí ń sàlẹ̀. Èmi ojú àwọn náà sí ń sàlẹ̀. I will cast the net into the sea. Nígbà tí wọ́n sì ti ṣe èyí. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja. Ọ̀pọ̀lọpọ̀ ibo làwọn ẹja yẹn wà. Àwọn wọn sì yà. Àti òru mọ́jú. Since night till day break. O tajà oníkòtà. You said it was not going. Èmi kan ló wà nú ayé ẹ. The spirit was in your life. Jésù ló nílò. You need Jesus. Tó bá ti wọnú ayé ẹ báyìí. Once it enters into your life. Solution de. You have solution. Solution to your problem. Ọ̀nà àbáyọ sí ìṣòro ayé rẹ. Solution to your life. Ọ̀nà àbáyọ sí ayé rẹ. Solution to your family. Ọ̀nà àbáyọ sí ẹbí rẹ. Ó gbàdúrà. I pray. Jésù kò dé bá ọlá lẹ́jọ́. Jésù. Ọba tó nílẹ̀ wà láyé lẹ́mi kọjá. Ọba. Ọba tó nílẹ̀ wà láyé lẹ́mi kọjá. Láyé lẹ́mi. Láyé lẹ́mi kọjá. Láyé kò lè rojú. Láyé lẹ́mi kọjá. Lọ́jọ́ ẹsẹ̀. Peteru ni solution. Peter had solution to his problem. Ẹ̀gàn tí ìbá dé balẹ̀ àná. The reproach that have come against him in his in-laws family. Ẹ̀gàn yẹn parẹ́. The reproach was cancelled. Jesus ni kò wá bá wọn fúnra rẹ̀. Jesus himself. Ló máa wọnú ọkàn. We enter into your life. Ó ní mo dúró lẹ́nu lẹ́kùn. And mo sì ń kan lẹ́kùn. Tí ẹnìkan ni bá gbó ohun mi. Tó bá sí lẹ́kùn. Èmi ó wọlé tọ́. Èmi ó bá jẹun. Àti òun pẹ̀lú. Are you ready for this man? Are you ready for this man? Ṣẹ̀ṣẹ̀tọ́. Are you ready for this man? Ṣẹ̀ṣẹ̀tọ́ fún arákùnrin náà. Lójú ẹsẹ̀. Instantly. Ìtàn pẹ́tẹ́rù dẹ̀ yàtọ̀. The story of Peter was changed. Lójú ẹsẹ̀ ni. Instantly. Òun ìdájọ́ fún yàn. He will not give you a date. Ó do Bethsaida. Bethsaida. Ó ti wà bẹ́ẹ̀ for many years. He's been there for years. But kò ní solution fún máa yìí. But no has no solution for this man. Máa yẹn ti wà bẹ́ẹ̀ for 38 years. The man was there for 38 years. Kò ní solution. No solution. Ẹgbọ́n tí Jésù ṣe. Yẹ wọ Jésù sí. Àwọn àníjò orí karùn-ún again. Bí Jésù ti rí ní ìdùbúlẹ̀. Jésù rí ní ìdùbúlẹ̀. Tí ó sì mọ̀ pé. Ó ti wòye pé. Ó pẹ́ tí ó ti wà bẹ́ẹ̀. Máa yìí ti pẹ́ ń bí tiẹ̀. This man has been there for long. Kò yàtọ̀ dọ̀ lómi. Ó wí fún pé. Ó wí fún pé. Ìwọ fẹ́ kí á mú ọ lára dá bí. Ẹ ṣé ẹ fẹ́ ká mú yín lára dá. Do you want to be made whole? Ẹ mà irú kọ́sàn yẹn. The kind of question. Ó máa lágbára kò dé ẹ kò mẹ́ntí Jésù ṣe. He never knew what Jesus was. Ẹ má jẹ́ oyé àyẹ̀lẹ́nu pé. Don't be surprised. Afọ́jú Bartholomew. Bartholomew the blind man. Òun bọ́ agbẹ́dẹ̀ ó sọnù. He loved his brother. Ó sáré tọ Jésù wá. And he went to Jesus. Because ó ti gbọ́ nípa Jésù. He heard about Jesus. But man yìí. This man. Ọ̀gbọ́n nípa Jésù. Never heard about Jesus. Ọ̀gbọ́ ìròyìn kankan pa ẹ̀. He had no news about him. Everything is very new to him. Gbogbo kí yóò ṣe àjèjì sí. Etí odò ló wà ní tiẹ̀. He was by the Bethsaida. Ta ló fẹ́ mú ìròyìn lọ balẹ̀ tí odò. Iwọ tó wà ní jìnnà jìnnà. You that are far. Ti aláàánú ò rí ọ. And benefactor is not seeing you. Ẹ̀mí ọkọ mú ọ wá sí tòsí. Holy Spirit will bring you very close. Yes. Abirun náà dá lóhùn wípé. Ṣé ìgbóni kan tí Bẹ́lí pé máa yẹ? Abirun. Mr. Abirun. Mr. Inbeside. Ṣé bí afọ́jú Bartholomew. Wọ́n ní Bartholomew. Òkú Lásàrù. Wọ́n ní Lásàrù. Lazarus. Ètí olówó lọ́wọ́. The one that was not rich. Wọ́n ní Lásàrù. Amúrúkọ ẹ̀ náà. For this man. Bíbélì ní Abirun. Is an Inbeside. Láìsí Awúsá.
God bless you. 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 If you are tall, you are Aiguru. So, in Thomas Dunya, Lauta Vimporukoya, they will use in describing you. So, Bible, the Bible, what the Mumanya took this man, only Abiru now, the imbecile. Bitoguaye, too. That is how tough the battle is. Yes. Ogbeni. Ogbeni. Emi ko ni eni ti igbagbemi sinu adagun. Ko le yan. I don't have anyone to take me to the river. Leni. A si se. We go to work. Ba ola. Tomorrow. Ise odin di eniyan la fe se. Good human being. O nilo odin di eniyan. You need a whole human being. Ko ma ran lowo. That will help you. A gbadura lori okuta ipalara. Odin di eniyan lo je be. A gba le. Human being. Tomorrow, I want to do an assignment on a whole woman being. Do sanu e. A whole woman being. Odi di eni to ma be osoke. The whole person that will pick you up. Egba wobi kondede da funya. You don't just make. You need somebody to support you. Oh, nilo eni. You need somebody to guide you. Oh, nilo eni. You need somebody to lead you. You need somebody to tell you the truth. You need somebody to show you the way. Maria da ya oliva kaya elop madia. Yes. You can't do it alone. Oh, le dashe. Badura mi. Yeah. Badura mi. Badura mi. Hey. Badura mi. To help you, and now what? Tell me your shoke. Spread your hands up. Oh, rain your Allah. I want to help you. La gaga obere gano ya. Omiara dumenda yoko lef. Hey ya wa duki basho. Allah nu atonu Allah. Oh man, did they say ye? Oh, Jesus. Olo wo lenya. You have person? Let you go. Olo wo lenya. I don't have anybody. So paroli nigba ti a ba ru omi na eh nigba ti a ba ru omi na nigba ta ba ru omi na bi emi ba ti bo wa e ma gbo mi sa e ma gbo e ti o le darin he that cannot stand alone ko lowo ko lese angel ru omi lowo the angel steer the water wu wa lo ma wo amara ko ru ba e be geje. And can you afford you? Somebody was blind. Don't bother say guru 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 guru. If it you don't do ye, no mama salo. They will wonder. Oh my, you know they are not Pharisee. Ben. Hello, Mira. Antoje, Mumba. Antoje Aro. The one that was slain. But yes, I can not remember. Maybe has one leg. But no. Where is he going to? Come on, Ben. Go. I can't believe it. He will jump into the water. I can bury one miracle in Bidowa. And he's going to hear miracle where he is. But I'm going to for you. Because it's not blind. But I'm going to you. And he's all right. This person is made old. I lay your man jacking your oracle. If you don't have anybody to help you, you'll be in this particular spot. I may have a talk with only where you but oh, lay people. Oh, he said, what Nigeria? Daddy, he said, Ben Nigeria. There is work in Nigeria. Ben Nigeria. Oh, Ben Nigeria. But you have nobody. TBC. Halanoko. Tio no mi jemi no. Hey. TBC. Halanoko. Tio no mi jemi no. Tio no mi jemi no. Tio no mi jemi no. TBC. Alaruka, si olori jenu. Iwala ya adama salivi inegi adabasa. Timisi, alaya tau. Alaruka, si olori jenu. O
bili ala adabi kini na yudiki ne faruta adabi ada yadala adakamu adabasolia wa wiliki na gulia adabi na yaroka wa dibina ala a abazo odemase harabenu umaja ala kaja Simple man. This man is simple. Come up with simplicity. And to run. Simplicity. And to run. Come up with it. The simple man. Ah, send me long when. Are you calling me Mr. Man? Boy, Leo. Boy. Koiti, you are looking at your guys. They say, few run your name, Wooly. Some few days when you. Oh, I tell the government. Oh, I'm Ben. Only candle can have by here. I will use one candle to destroy your life. I say, why? Allah get you a fool when I got a woman to say. Even the God that doesn't give him power knows what I will do. Yeah, this one will destroy your life. I'm going to destroy your life. Just like that. There. Once the program can be, I was in a program somewhere. A man is just ordained as a bishop. And he asked if he Reverend, who was there? He was a reverend before. And they called him Reverend Alabaja Wambi. Reverend Alabaja Wambi. He said, I'm going to be a bishop. You want to know I'm a bishop now? He said, no. He said, no. He said, no. What is as difficult as this? Title. Last. Sir. Bishop means pastor, but woman. But they don't know. Woman. They don't know. But only say yanu ala anu eniyan. But because of this miracle man, he humbled himself. Ogbeni, Mr. Man. Muti wambi. You have been here. Wanti gbe ya eniya o. Yo, mother is yet to get married. That is so paroni. Of course, he's not lying. The age of Jesus was 30. And the man has just started. So is he lying? Jesus didn't answer. If I don't want miracle, what am I doing at the bedside? 38 years. I've been here for 38 years. Seeking God, but I have faith. One day, I will meet my benefactor, and I'm going to walk back home with my two legs. And Jesus had pity on him. This is the kind of faith I want. Carry your bed. He that was sick was on the ground. Receive your miracle. Receive. Jesus don't need this. The most powerful man. The greatest man. And to be who ever lived. And to be this. Yes, somebody say Jesus. Loruko re. Man ti te Abuja. Won fi keke gbe wa lehun ni. They carried into the house with Wishia. But I know he has faith for miracle. And I got there. I touched his head. Touch every part of his body. Did they rise up? Sorry, when you lady daily. Can't you see? I can't walk. Pastor Kayode. Yes, sir. Hey, one and lower. Help him. And they hold him. He knows he cannot walk. Leave him alone. And he stood by himself. What do you call Hallelujah.
Olúwa mi fọ̀rọ̀. Fọ̀rọ̀ kókò mi búyà. Ṣábà fọ̀rọ̀. Ìṣọ̀rọ̀. Olúwa mi fọ̀rọ̀. Amen. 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 Ni kawo de ba fun soke. Atami le. Gbogbo en ba fun soke. Won we ah. Eh je bere fagbara fun mi. Ask for power. Ile lojo yin loju. This one you. Jesus ni fowo kan. Jesus will not even touch you. Bi wo kan ba kan so pe ko kan fowo kan ni. Just touch you. You can soro ni ti e. Just speak word out. O le pe ise ti emi se. The work I do. Ni eyin o se. You shall do also. Ati to gaju e ti emi se. More than what I have done. Ni eyin o se pelu. You shall do also. Ni wa ni e you e lo gbadu afagbara fun mi. Pray for power. We are going somewhere. Yeah. Amen. Galabuza labodia. If I walk, ki aroma dide, and the limbs should walk. Amen. That is the level we are going. Amen. We are still praying. Ashin Badra. Who will get there? How did it? Who will get there? How did it? Who will get there? How did it? You know what happened? Jemon to shele. And to so. He that was sleeping. For 38 years. For 38 years. Yes, when he called it, they come on. Jesus now asked him. Dide. Rise up. Yeah, take your bed. I'll go back to your house. Last day, Davo. So, we respect. Respect. Yes. Logan. Ejomelo. Logan. Immediately. Immediately. Yes. I see more going on, Larada. I now sat down. When it gets old, I want to take Koti. Those that have neglected him, what would they say after seeing him? Because Danny, Ogo delay. Family battle. Ogo le. Family battle conquered. Pam. Lack is coming. Pam. Lack of eating. Arimo. Pam. Nothing to eat. Aregba. Pam. Tell us again. He could speak. You never blew you. Could then lay down your head. Ah! It be too much to court. Where you have been neglected. Pada sibe ko lo joba. My brother, my sister, atalabirin. Brethren in the Lord. Eyin alakunrin ninu Oluwa. You need this man. Onilo Jesus. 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 You need this man. Onilo re. He is able to assist you. O le ran o lowo. To lift you up. That be us okay. To empower you. That rule olagbara. To show you the way. That for no. To change your life. That ye aye pada. Change your story. That it to you need that man. O nilo alakunrin yi. Mo ti ni de fun ore. O jo so so fun mi. Mo ti ko ara wa si. Ti o ko mi fe. Hey hey. O ti ko ai pa do. Irawo. Pray this three prayer. Okuta ipalara yen. The stone of destruction. Moni ole je pe odidi eyan ni. It could become an whole human being. E dide duro. Rise to your feet. Ariwo adua ya le gan. We're going to pray very well. E pariwo. Shout. Oluwa. Lord.
Oluwa. Lord. Oluwa. Lord. Okuta ipalara tebi. Stone of destruction in my life. Ti aye fi npa mi lara. That the world use it destroy me. That fi npa ise mi lara. Destroy my work. That fi npa igbeyawo mi lara. Destroy my marriage. Oya egbina. That's fire. Oya dua. Oluwa Jesu. Hey, baby boy. Oluwa. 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 Okuta ipalara. Ti aye fi npa mi lara. Oya. Ti aye fi npa ise mi lara. Ti fi npa igbedide mi lara. Oluwa. Oya gbina. Oya gbina. Oluwa mi se bi obo. Oya gbina. Okuta ipalara. Oya gbina. Ti aye fi npa. Oya gbina. Oya gbina. Oya gbina. Oya gbina. Oya gbina. Oya gbina. Okuta ipalara. Oya gbina. Yes. Oya gbina. Oya gbina. Oya gbina. Yes. Oya gbina. Yes. Oya gbina. Yes. Oluwa wa. In Jesus mighty name. Number two. Ikechi. O pariwo. You go to shout. Wa poruko angele. You call the name of this angel. So pe tetragrammaton. Tetragrammaton. Huh? Tetragrammaton. Egbo dada. Egbo. To ra awon ti o ti gbo ri. For those that have not heard it before. So pe tetra. Grammaton. Ten. Tetragrammaton. Tetragrammaton. Very simple. Holy. Tetragrammaton. Yeah. Ta ba ti poruko Jesus le kan so. You call the name of Jesus once. Wa poruko angeli yen. You call the name of the angel. Tetragrammaton nigba meje. Tetragrammaton 3-7 times. Okuta ipalara mi. Stone of destruction my life. Epi sokodano. Strong in the name. 1-2-3. Oruko Jesus. Tetragrammaton. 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 Thank you, Jesus. Eshio Jesus. Thank you, Jesus. Eshio Jesus. Thank you, Jesus. Eshio Jesus. So what are you doing, Ketai? The third prayer. Ma fe ko gba ko de nigba ko pa do ayan gba. I'm make sure the prayer is answered. To ba de poruko Jesus le. If you call the name of Jesus once, awa pe emi mo. You call Holy Spirit? Awa gbe oju soke. You raise it up. Oluwa. Lord, okuta ipalara, stone of destruction. Ti man da won la mo nile wa. That torment them in our house. E mememo. Holy Spirit. Tori temi. Because of me. E fi sokodano. Oya dua. Oluko Jesus. Ai, bimbo. Yes. Tori temi. Okuta ipalara. To man ti won la mo nile wa. E fi sokodano. Nitori temi. Every sokodano. Nitori temi. Every sokodano. Okuta ipalara. Ni ibi ana mi. Nitori temi. Every sokodano. Every sokodano. Every sokodano. Every sokodano. Every sokodano. Nitori temi. Every sokodano. Nitori temi. Every sokodano.
Jesus. Jesus. Mighty name. Mo ti eno mi bo eje Jesu. I dip my mouth in the blood of Jesus. Mo duro bi o da duro. I stand not alone. Mo soro bi o da soro. I speak not alone. Mo wa no ma je mo ipe. Into the covenant of God. Gbogbo eni ba gbagbo. Anyone that believes. Ninu isoro ti aye ju o si. The problem that you are. O ya ma jade bo. Bide. Jade. Jesus mighty name. Jokobi Oba. Be seated like a king. Sorry, Peter, Jokoye. Where you are sitting down. Wow, not your kenwa. From your heart. Wow, wow, pause here. Check your pulse. Wow, want to levita Jesus, Lord. Do something to it for Jesus. Only say yanu ye. The miracle worker. Sorry, your worthy and die. The money you contribute. Kelafinse. We use it for to announce the gospel. I want to announce Jesus. Hello, see Bobo Abaye. Hello, see Eba Ono. Hello, Kede Jesu. Fa want to say, Kia Mamba Dabi. Arakoreka. Tori Je. Tori Mo. Toyota. To wa do mi so be feni ti ko ri je ma ba ri je netori na elo netori na elo elo ro hi jesu fa wa te bi pa amen amen gbogbo wo ti a da. Every money we contribute, la fi kede ihiriri. We use it to announce the gospel. The more ti anse, because of what you're doing, ne anje ki seyin o ma lo siwaju. That is why the work is progressing. Tele eri pe radio kan la nlo. Ngbo ya o di meji. It became two. Ngbo ya o di meta. It became three. Radio ti di lana bayi ni jeta 25. Amo nle ni bayi o di 27. It's now 27 radio stations. Television di meta. TV station is free. And you tell me start time. I think we will be about TV, but those on start time can watch TV. So, what our money meant for is for gospel. He shares you and she is sharing really. So Jesus, I know you Jesus will help you. For our want to listen. Look what you can do. Now, what Jesus between you and Jesus. Oluwa. Lord, I want you in my life. And encounter my life. Let your coming wa from my heart. I come out to announce your word. Oh yeah, Baba Lord, so talk to that God. Baba Lord, so talk to God. Baba Lord, so talk to God. Oh God, for you alone. Hallelujah. In Jesus mighty name. Jesus. Very
awa eta bi mi le boye bi ololorun pa olorun se bi aba o sere ti sere yo ko wa si to mi amen amen oya o fe gbo eri yen hallelujah hallelujah mo dupe ni odo olorun nigba ti won se 50 oruko mi ni alex loye kasi lati eko ni mo ti ma ngbo lati Eko, Eko, aja ni mo wa. So, time yen won wo awon ile wa. So, mo ti wa wo pe ah, mo sa pada bo si ile o. Mo de ti ma ngbo kini ti yawo mi ma ngbe kaakiri, but emi o kin ji ti mo ba sun. So, ngba to wa ya mo wa ri pe ah, kini mo ti mu mi gan, mo wa sa wa si bi fun ra mi. Mo sa wa nbi ni gbogbo igba ti won se jo meje yen pelawo. So, igba ti an tes waju pelu awe yen, baba sa ni ka ma gba orisirisi adura. Ijo Monday mo wa ba won bi mo so fun mo ni mi mo nkan to sele ise mi o da o won fo le bi lori bayi nipa ti se yan ko ko dupe pe bi mo se nwo Eko pada nigba yen enikan ja trailer yanrin fun mi that is 70,000 naira mi ni ko bo ti ma san sugbon won ti mo pe boya mo to be mo mo pe Olorun lo se yen so igba to wa ya wa try lati verse kini ni lupo ape mo sa wa nbe won ni keyan be rin jade gba tawon eyan tin po mo pada mo ri pe won ti stop e sugbon nkan to wa je koko jujuju ni pe nibi ti mo tun ti wa ni mo tun ti ri ti won tun ti fun mi ni orisirisi owo lai se pe mo so fun won pe nkan kan se mi sugbon ibi ti mo sa wa ti mo fi pada se ko ni mo dupe lodo Olorun fun eri yen isi lokan mi lati so ise yen o ni wale mo loruko Jesu Jesu Oluwa wa amen yes Ebo soke. Ade tutu sojia mo wa lati Ogun State lona Eko na. Bo mo dupe lowo Olorun lori apogun mi tori ngba ti baba omo mi ti ku. Ni adagbada fun ayin ti po bo ba ti mo wa si biba. Mo ke po Olorun lori apobi mi tori o fe se SSYEC. Bo mo a wo pe mo sha ti so won pe boya o ma lo sise brickila ko to di pe o le se. Bo time December yen mo sha ri lori Facebook lodo wa lon pe won pin kan fa awon opo mo wa text sibe pe popo le mi na pe mo ni din kan pe eniyan wa eni to se nkan yen wa kan pe ase mo su omo ni be lo sha ran eyan pe kan wa din won de ibere pe looto ni bo lati gba yen ni o si Nigeria o eni lo san wa exam omo mi even gan to ma fi travel out pe ko se exam ko ma lo Canada eni e ti to igbe e po exam yen ala pasara ba ha e pate wo fun Jesu love for Jesus omo yen o sase yori Jesu Oluwa wa last of it mo tin wa se bi oba oruko mi ni Dayat Oluwa se eyin ti mo awon lo pari won be se bi oba iwon ti ko rara I mo ye ri oju ma ntimi ati bossa mo tun wa go program west tori apata mo ma nlo tele ni abai odo wa niye mo wa ni ka se ka fi ororo si ese mo ese kan na ese otun won lo instead to ye ki mu ororo ye ki fi si ese keje ese yen na mo sa file igba ta wa bo ni Wednesday ti mo bo okada le mi mo le ni ni abai okeado so mo ta tun ni ma de se bi oba yi nkan ko se mi en to wa leyin mi ni oni hund so o wa di ose to tun tele bi mo se ja sinu rin niyan ese mi yen mo ba gbe lo hospital won sa ba mi treat e bi mo se treat a se nkan ti wo won so pe mo a gbe lo ri doctor kan wa ni pe ki ma gbe lo see you say doctor e wa ni kini mo nwo ti won fi pe ese yi tin ba le nawo ni won fi ni ge ese mi wi pe amo tin ba lo won ni kini mo nta mo ni karakata mi le nikan afolo mo de tun ni se bi oba mo sa ma lo mu ororo atomi e ma ma fi we oju ese pe loruko Jesu lo la oruko Olorun baba se bi oba ipe to daju mo je kan ge ese mi yi kin ri solution kin ri alanu lo igba mo a lo si usage won wa ni ma ma na 18,000 every Friday mo ah ba ma se rowe iwo lo won alanu si mo sa ri anu titi 6 weeks mo sa ra anu yen igba ti mo ri 18,000 yen mu lo every Friday ngba ko to to 6 weeks yen ose kerin e mo ti ri oju ese yen o ti pare o ti pade mo wa tun wa gbe ese yen wa ni bandage yen mo ni baba se program bode mo wa ni ajo mo fe ri baba pe kan ba mi praise ese mi raya ti fi hin
dari kan wa ni tin ba ti ni gbagbo lori ororo ti mo mu dan ki fi si ese mo sa lo fowo sile won fo ororo yen si mo lo mo lo le mo bi bandage ese yen pe ko to 26 weeks se ki ese yi ko ma je kike ton tu ese mi ko de rin normal o gbo pe 5 weeks ton tu 6 weeks yen ni pada lo mo ni oruko je ba te wa fu Jesu ogun to se ko ni gberi mo Jesu Oluwa wa amen Salewa Kande mo wa lati Ikorodu ni ijejila omo mi kan ko mu sugbon la ni bi seju melo gogo kan dojuru o di tan ni ki ma wa moto mi o de ni owo lowo ni 600 lojo yen ngba to do stage kan omo mi gangan lo soro wi pe mommy mommy se ko se Olorun Mustafa o da yin lo mo ni mo kan wole ni mo kan la ka wole sticker mo mu calendar mo dabo mo lo luwo Olorun Mustafa se bi oba mi o gbodo so fo mi o gbadọ soku omo omo mi o gbadọ deni igbagbe mo dupe pe olorun de somo mi o so di alaye ngba ti o tun fi di ni ale gbogbo kan to dojuru egbon re to je yo omo ti mo pon o ni mommy mommy e ma ni eri mo ni ami o sa de mu en ba o ba de owo mi o ni e fo si lowo o mu teni o bo si lorun o mu gbogbo kan to je ti se bi oba ororo ti mi o mo po nile o sa de gbe jade ti todo mi ti tan laaro mo tu somo mi lori mo de dupe pe ni ijo keji omo mi ti won ni ki mo rush lo si general hospital ni korodu omo mi din ti o dide ni let somebody say hallelujah hallelujah gbogbo fa isalaye ta ma o ya para out in Jesus name oruko mi ni abosede daudu lati moniya ni ojo sunday london 9 mo ya gbe ni 35 times. Yeah. Kile ko mo. Omo mi wa ni kin je ka ba lo so hospital. Mo ni 20 naira lowo. Se te ba gbe mi debe ton ba ni kin gbo mi kini mo fe lo. O ni ko si mo lo da. Egbe ororo to wa nbe yen fun mi tori mi o le dide mo. Ebi ka fura ara mi mo ti ri ara mi pe mo pe meji. Mo ni ko o se ti temi o. Ma je mu fun to pa mo ni eji ninu le wa. Ori emi pa. Ola mi mo ba ti kan gbe ororo yen fun mi ba se gbe fun mi bayi amo mi ni se ni to nya gbe lo tun fe mu ororo mo ni eyin edake no ba gbe ororo yen bi mo se mu ororo yen mo mu de ilaji bi mo se mu ororo yen ta bayi mo ri pe eni keji mi to duro yen o tun pada sinu ara mi ni mo se wa le soro pada sita hallelujah hallelujah gbogbo agbara ti mo pa won every part of get korita o gbori bi ta ti bi o agbara ye ki yo ne pa lori ra let somebody shout fire fire be wa soke raise up your hand mo duo mi o da duo not alone mo soro mi o da soro not alone wo no ma je mo ipe mo soro bi woli olorun ata ye e pa gbogbo eniyan o mera buburu ne i ka o da duo eniyan ko yo aye re lenu moru ko jesu emi ma dana so wa to sum down my fire jesu oluwa wa jesus my today ba listen to ba ti lo when you going e ma foju so ako okuta begin to look for kini mo pe stone ako okuta a new stone to ba ti get here get it kan ju sinu mi yen to ba tobi ju to ba tobi ju e fo e se kini ka fo e ju ako okuta sinu e to ba ti wa de le lale to ba ni bibeli e wa de make sure pe o ka Psalm 7 sinu mi yen read Psalm 7 into the water to ba ni bibeli if you don't have bible e gbadura isego sinu mi yen pray victorious prayer into the water to ba ti gba omi if you have not gotten water ka si okuta yen read it to the water ma mo bo laaro bring it tomorrow morning to ba ti fun elomi ti e when they give you water ko de ju sinu e drop it inside e gba ikilo iwo to ti gba mi loni if you have taken water today to ba ti wa gba mi pelu e lola if you take another one tomorrow iwo fun e lo ba seje you have destroyed that assignment o ni eyo kan yen ti to that one is enough ti ba suppose lo if I tell you how to use it eyo kan yen you will know that one o se kini o
Otito. It's enough. In the name of Jesus, you obtain mercy. You will obtain mercy. Then tomorrow, on a whole day to become great. That woman, net, she met a woman online, Canada. That sent his Canada. Raise up your hands. Say in the name of the Lord. Tomorrow by God's grace, Adegbodu twins. We're going to be here together. Oh yeah, so 2021, my year of celebration. Oh, do I hear you? 2021, my year of celebration. Oh, do I hear you? 2021, my year of celebration. Oh, do I hear you? Amen. Hallelujah. Make your yao. Hallelujah. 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 Hallelujah.